Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ ẹ̀dá tuntun. Òní ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: wíwá ìsinmi láàrin àníyàn. Ìwé orin 3-9. Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀. Ẹ̀kọ́ àkọ́sórí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá, nítorí bẹ́ẹ̀ ni ó tọ́ ní ojú rẹ. Ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 26. Bíbélì kíkà. Ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 25 dé ẹsẹ̀ 30. Lákòókò náà ni Jésù dáhùn, ó sì wí pé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ bàbá, Olúwa ọ̀run òun ayé, nítorí tí ìwọ pa nǹkan wọ̀nyí mọ́ kúrò ní ojú àwọn ọlọ́gbọ́n àti amòye, ìwọ sì fi hàn fún àwọn ọmọ ọwọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni bàbá, nítorí bẹ́ẹ̀ ni ó tọ́ ní ojú rẹ. Ohun gbogbo ni a fi fún mi láti ọ̀dọ̀ bàbá mi wá. Kò sì sí ẹni tí ó mọ ọmọ bí kò ṣe bàbá, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó mọ bàbá bí kò ṣe ọmọ, àti ẹnikẹ́ni tí ọmọ fẹ́ fi hàn fún. Ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún yín. Ẹ gbá àjàgà mi sí ọrùn yín, kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn lé èmi, ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín, nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ẹ̀kọ́: àníyàn ṣíṣe lè borí ọkàn ènìyàn, ó sì lè ṣe àkóbá fún ìgbé ayé wa àti ìbáṣepọ̀ wa. Jésù fún wa ní ọ̀nà àbáyọ, ó pè wá láti wá gba ìsinmi nínú rẹ̀. Ó ní ìmọ̀lára bí ẹrù àníyàn ṣíṣe wa ṣe wúwo tó, ó rí gbogbo ìlàkàkà wa, ìdí nìyí tí ó fi pè wá sí ọ̀dọ̀ rẹ̀. Jésù wípé, ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi ó sì fi ìsinmi fún ọkàn yín. Ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 28. Ọ̀rọ̀ ìpè yìí fún wa ní ìrètí àti ìtura kúrò nínú gbogbo wàhálà ayé. Nípa wíwá sí ọ̀dọ̀ Jésù, a ó ní ìsinmi. Jésù ṣe ìlérí ìsinmi fún ọkàn wa. Ìsinmi yìí yóò mú àlàáfíà wá, ìfọ̀kànbalẹ̀ àti ìsọdọ̀tun ìrètí. Ó yẹ kí gbogbo Kìrìsìtẹ́nì kó gbogbo ìṣòro wọn lọ sọ́dọ̀ Ọlọ́run. Má ṣe gbìyànjú láti ru ẹrù náà ní ìwọ nìkan, nítorí pé ẹrù náà kìí ṣe tìrẹ láti rù fúnra rẹ. Máa ka Bíbélì, gba àdúrà, gbàgbọ́ nínú rẹ̀, kí o sì fi gbogbo rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. Ó ní ojútùú ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro. Òun ni Ọlọ́run gbogbo ẹran ara. Ìwé Jeremáyà orí 22 ẹsẹ̀ 27. Ẹ̀kọ́ àmúrelé. Ọlọ́run ṣètò ọ̀nà àbáyọ kúrò nínú ìṣòro ayé. Wá sí ọ̀dọ̀ rẹ̀ nínú àdúrà. Àdúrà: Bàbá, ní orúkọ Jésù, mo wá sí ọ̀dọ̀ rẹ pẹ̀lú ìrẹ̀lẹ̀. Mú ẹrù wúwo mi kúrò, kí o sì fún ọkàn mi ní ìsinmi. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.